Fashola. Ẹ káàbọ̀. Dákun mọ kárí ọmọ. Ọlọ́wọ́ dọ̀ sí. Àṣẹ o. Olóògbé rẹ̀ òkùnkùn wọ̀. Àbọ̀ abálọ̀rọ̀ ẹ̀. Ẹ̀yin ò rí ọmọ mi. Ní wù ọ̀ràn, mo bí ọjọ́ dé nìsín. Lọ ká sọ́ọ̀tà tó fẹ́ fọ̀. Ẹ wo torí pé látàárọ̀ ni mo ti ń ṣiṣẹ́ mo ti ń ṣe wàhálà. Wọ́n ò pé o aṣọ tí mo fẹ́ fọ̀ o èyí tí màá lò lọ́la náà wà ń bẹ̀ o kí n sáré fọ̀ o tí bá dẹ̀ ti fọ̀ tó bá dàárọ̀ la màá lè tètè mọ ṣe pé màá lọ skul. Èèwọ̀ àìfọṣọ alẹ́lẹ̀ Yorùbá. Obìnrin tí ọ̀bá lọ́kọ ní tọkọ rẹ̀ bá kú ìní ìfọṣọ alẹ́ tí Yorùbá ń pè ní opó. Torí bí ẹ bá wà lọ́mọdé bọ́ wà lábílé kan ọ̀dà kó fọṣọ alẹ́ kìí ṣe nǹkan kan míì torí ẹ̀mí gbogbo ọkọ rẹ̀ ni torí náà kó aṣọ wọnú ilé tó bá di lóòrọ̀ ọ̀la ọwọ́ akóòta pọ̀ ṣẹ̀ṣẹ̀ fọ́. Ẹ wo àkọ́kọ́ ni tí máa fọ o àwọn ìjọ ni wọ́n máa ń encourage mi pé tọ̀ lọ́kàsọ̀ rẹ̀ ta kò tètè fọ́ o nígbà tí ó bá fi dàárọ̀ o yóò ti gbẹ o. Bàbá aláwìyé ṣé orí tó ṣẹlẹ̀ kẹ̀kẹ́ ṣe pé èèyàn gbọ́ o mo fi gbígbọ́ ṣẹlẹ̀ gbọ́ ni etí wọ́n sì ṣe fún òní kéré èmi ní dàbí wọ́n ti dàbí lẹ́nu tiẹ̀ bébí torí tó lè ṣí lọ́pọ̀lọ́ fi rẹ́gbọ́n rí ọ̀run àbí ká bó sì ṣe wá bàbá wùyà kọ̀rẹ́kọ̀rẹ́ júlẹ̀ kọ́ bó Fashola bàbá dé. Ọmọ àgbà ní ìtúwú ẹ̀ lóko. Òwe nǹkan ní í ṣe ọ́ nǹkan ní í ṣe ọ́. Àbí ọba jẹ alẹ́ yẹn mọ irú ẹgbẹ́ yìí. Àdàbí bá ọba ṣojú sí mi. Bá ọba ṣojú sí mi. Ìwọ ilé gbà mí tí ilé gbà ń dúró mọ́ bá rọ̀ mọ́.